kúlé o ẹ̀yin aráalé. Orúkọ mi ni Ibrahim Ọmọrẹ̀dọ́lá Ọlámilékan Àjàtúntìrì Àjàbalẹ̀. Mo wà lára àwọn tó ń tukọ̀ ẹgbẹ́ Àtẹ́lẹwọ́. Mo wá síwájú yín lónìí láti ka ewì nípa ènìyàn. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ bá mi ká lọ. Ènìyàn ooo, ènìyàn yán, ènìyàn abidi yán yán o, ènìyàn òṣèlú, ènìyàn òjẹ̀lú, ènìyàn ní fagbádá gbàgbádá lágbẹ̀dẹ, ènìyàn ní fọwọ́ lágbẹ́ni lójú, ènìyàn aṣenitán o, atẹsẹ̀mọrìn, ènìyàn èké, ènìyàn alábòsí o, ènìyàn lónìí máa jó lọ o, mò ń wẹ̀yìn rẹ bó o bá dé kótó wọn á sì padà. Àníta ló ṣe láti láfikó, ta ló ṣe kan tó fi wẹ̀wẹ̀ jẹ̀, ta ló ń tamọ́ tíye, ta ló ń nàmọ́ náyé, ṣèbénìyàn náà ni. Ènìyàn ooo, ènìyàn ló gbinlá tó fẹ́ fi kágbàdo, ènìyàn ló gbẹ̀fọ́ tó fẹ́ fi ìfọgùnmọ̀. Bó rẹ́ ni o sá, bó rẹ́ èèyàn àní òná fẹ́lẹ́ o ọ̀rẹ́ mi. Ènìyàn ò sunwọ̀n, ènìyàn ṣòro. Ẹ ṣeun.